You're watching Blowout TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. These will notify you once we drop a new video. Thank you.
Akí gbogbo àwọn tí ó ti wá síbi ìsìnkú ti ọdún òní. Agbègbè akóre wá sí ìlú ọ̀la. Ọlọ́run yóò wà pẹ̀lú nǹkan wa. Jésù ó dì yín mú.